He loves me and I know it. See, this guy does not like you. My love, you're going out. Train the What did he just call me? Ọmọ bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní kíkì ọmọ ajé ẹ̀kọ́ yẹ̀kan. Ṣé ọmọ kò lè fàkùn sínú? Ọmọ mi ló gbé lọ́wọ́ yẹn. Tí ò bá jẹ́ pé ọmọdé ò mọlé ọ̀tá. Ṣó yẹ kó wà lọ́wọ́ ẹ̀? Ẹ wo lógún ọlọ́mọ kọ̀ọ̀kan. Ṣáwọn ọjọ́ lọ́run ni. Calamity, wind up your waist, pipi. Calamity, Bí a ṣe fi hàn mí ni mo sọ fún yín yẹn. Oyèmádé kò tí ì bímọ. Ayomipo òun ti bímọ. Bóyá wá gbé síbì kan tẹ́ ẹ̀ tí ì mọ̀ ni. Mami mi ò lè parọ́ fún yín náà. Kí o máa parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni. Ṣé bíbí kan náà bí mi ni ṣé kò yẹ kémi náà bímọ ni? Ọmọ tó bí ọmọ mi ni. How dare you? So torí pé mi ò rọ́mú bí ó lè lọ bímọ mi síta. Tí ò bá ṣẹlẹ̀ ń sì tó jẹ́ ọjọ́ iwájú ló ṣẹlẹ̀ nǹkan kí ló fẹ́ sọ fún mi. Very very aggressive. Ẹ don't jump, ẹ don't jump, ẹ don't jump. Èmi ló ń sọ pé mò ń nawọ́ síwájú ẹ̀ mò ń gbá ẹ̀sẹ̀ mọ́lẹ̀. Ṣé mi lè gbá etí ẹ̀ ni?